Hi guys, it's another interesting vlog. In this vlog, I am going to be taking you along with me to the market. We are going to be getting to know the current prices of items, specifically food items in Ibadan, Nigeria. So guys, let's get going. Hello. Hello, Nitin Washe. Tomato nko? So I made 500. Oh yeah. Rodo. 200. 100 naira kan. $200 naira kan. Àti tomato 200 naira kan. Tomato ẹyọ kan. Ajé. Ẹ káàárọ̀, ẹ jọ ṣe Titus wà. Méjì. Ṣọ́ọ̀bù sí ọ̀dọ̀ rẹ̀. White o. Èlò méjì. Èlò ń jálẹ̀ mà. Ẹ jẹ́ ń san 1-2. Ẹ tà fún mi 1-2. Ẹ tà fún mi 1-2. Ìyá Baraki. Ìyá Baraki. Ìyá Baba. Àti kò lápá sẹ́lẹ̀ à. Kò lápá. Ẹ sọ rọra ń kọta. Ẹ rọra ń kọta o. Pápọ̀ ọ̀hún tí ẹ bá ṣe pé ó ń ṣe yàrá kí ibùtí dé ìgbà bóyá mo pápọ̀ tán ni. Ó ń bá sí rè é. Aago 5 fẹ́ bí òtò dé lánàá. Ìpínlẹ̀ ti fẹ́ máa lọ. Alábà ti lọ ní mo lè ní òkú tẹ̀lé ọlọ́bìnrin kan. Èmi gan lọ ní ọjà ń tẹ̀lé àbí ajé ní màá. Àmì ọlọ́rẹ̀ tà mọ́. Ẹ ra Maggi. Kò sí náà chicken. Èlò? 200. Eh? Èlò rẹ̀? 620. Èjì èlò gba 250. Only 170. Ah, mo rò bẹ́ẹ̀ ní 130. Àwọn ilé 130. 170. Ẹ̀yà ẹ̀dẹ̀ mú èlé. Tomato paste ńkọ́? Èlò Gino. Oye 450. Èlò 450. Ẹyọ kan róòlù kan. Kí ni fried rice? Ó yá ẹgbà. Ilé èwo. Tí máa gbọ́. Mẹ́ta fún mi ní 550 yá wa. 600 ní mọ́mí wa. 220 pẹ̀lú 170. 9. Pẹ̀lú 500. Ẹgbà 110. A ti ń tọ̀ bàbá rẹ̀ máa rí. Ẹyọ kan. Ẹ̀jẹ̀ bá mú tabẹ́. Ìyẹn ti dọ̀tí jù. Ọ̀nà tí àwa náà sínú ló ń bá méjì ló gbà bó ṣe wà. Ẹ hàn pé òjò tó rọ̀ ní àná yẹn ló fà. Ṣé mo sì mú ẹ̀fín lówó? Ẹ̀jẹ̀ ló
and potato. Over only 200. Èló lẹ́fọ́? Mo fẹ́ ra ẹ bá ń kó mẹ́ta. Èló ni kíní? Mo máa ra arú kan sí. Ẹ bá ń fi kan sí. Mo àti bẹ́ẹ̀ tí mo ní. Rárá o. Ìdí máa ń sọ láì lọ́nà. Èló ń pọ̀ mọ́? 250, 200. 250, 200. Ẹni rẹ̀ ti tún lè. Orí 200 gba mẹ́ta 500. Ẹ mú 550. Ẹ̀ta. Ẹ̀rẹ̀ orí 250. 250 gan ní fún ọ̀dọ́. Ara méje rí jẹ́. Èló làwọn tẹ́lẹ̀ ẹ fún mi lẹ́yọ̀. Ẹ wà ń kélé. Èló? 300, 250, 400. 300 ẹ pélé. Ẹ mélèé wá. Grandma, where are you? Oh, daddy, grandma. Ó bá rẹ̀ kọ́. Èló? Méjì.